tó wà ńbẹ̀ nìyẹn. Ó yẹ já wá ṣe calculation rẹ̀ lójú bọ́ọ̀dù náà láti mú nọ́mbà yẹn. How yìí òun ní bí. The number is what? 8. That is the mass number of R, which is 8. Plus dali òun rẹ̀ ń bí. The value is 4. Plus ya òun rẹ̀ ń bí. 10. Dali tún rẹ̀ repeated plus 4. Now we are going to sum it up. 4 plus 10 plus 4 plus 8 26. That is the atomic number of iron. Fe 26. Yes, ferrum. Yeah, ferrum. The atomic number is 26. Lárúbáwá ìsáàbù ló gbé jáde. Only 26. Ẹ̀yin èèyàn wa ẹ jẹ́ káwọn ọmọ yín kéwú. Ẹ má jẹ́ kó jẹ́ pé ìwé nìkan ni wọ́n kà. Wọ́n ní gbádùn ìwé yẹn. Wọ́n ní mọ̀ pé àwọn mùsùlùmí ló ṣiṣẹ́ ìwé tí wọ́n ń kà yẹn. Chemistry rèé o. Nínú Quran. Tó bá lọ ka verse tí àyà tán ti dárúkọ hadid gangan, iron tán ti dárúkọ ẹnu súra yẹn, it is verse 25. Tó bá ka bismillah mọ́ 26 ló fún ẹ. Still coming back to the atomic number. Chapter hadid nínú Quran, chapter kíni? 57. It is the Surah Al-Hadid is chapter 57 of the Quran. That is one of the atomic, the mass number of one of the isotopes of iron. Chapter 57. We have iron 54. We have iron 55. We have iron 56. We have iron 57. And we have others. So 57 happens to be one of the mass number of iron. In here, you know Al-Quran. And the surah happens to be chapter 57 of the Quran, Surah Al-Hadid. So èyí táwọn Lárúbáwá yẹn sọ fún Ànábì ńjọ́ yẹn sallallahu alaihi wasallam tí wọ́n sọ fún yín pé àwọn ti mọ kíní yẹn, àwọn mọ òǹkà iye ọdún tí ẹ̀sìn inú kíní yìí náà ni wọ́n ti get value yẹn. Ànábì kò tako calculation wọn o. In tó kọ̀ ń fi yé wọn ni pé ẹ lè mọ àṣírí Quran. Alif, lam, mim. Bọ́n ṣe get 71 yẹn rèé o. Alif is equal to 1. Lam is equal to 30. Òun rèé ń bí. Then mim is equal to 40. So when you add up this value, you get 71. Alif, lam, mim. Èyí tí wọ́n pè ní. So yóò fún wa ní 71. Alif, lam, mim, ra. Tí wọ́n sọ lẹ́ẹ̀kan yẹn ní ra nínú. And ra is 200. Òun rèé ń bí. So when you add 200, it will give you 271. Àwọn ní bẹ́ẹ̀ lóríṣiríṣi nínú Quran. Alif, lam, mim, sọ́ọ̀dù wà. Ìyẹn náà tún wà. Kef, ya, ayin, sọ́ọ̀dù. Ìyẹn náà wà ń bẹ̀. Tọ́ àná wà ń bẹ̀. Yàsín náà wà ń bẹ̀. Gbogbo ẹ̀ ló ní hadad. Wọ́n á fẹ́ kọ́ wa ní kinní kan lálẹ́ tí ó máa jẹ́ àǹfààní èyí tá a mú lọ lé. Báwo la ṣe lè ṣe ìsáàb tá a mọ̀ bóyá mo fẹ́ travel, mo fẹ́ lọ ṣiṣẹ́ níbi kan báyìí, kí n lọ, kí n má lọ, ṣé yóò bá mi, ṣé kinní yẹn ó ṣe inú calculation yìí náà ló ti gbé jáde. O ní ìdíkẹ́ni kankan bẹ́ẹ̀ wo nǹkan kan. Calculation kò mú fóònù ẹ ti tẹ́ báyìí pánpánpánpánpán ó rí result yẹ bóyá kó lọ àbí kó má lọ. So nísìnyí ìní láti pa kíní rẹ díẹ̀ kí n lè rí bí kọ̀ọ̀kan sí. Ìyẹn jẹ́ Aisha. Aisha. Orúkọ màmá rẹ̀ ó ń jẹ́ Fodilat. Fodila.
Fadila. Ó wá fẹ́ lọ ṣe iṣẹ́ àwọn onímékọ̀pù yìí tí ń jẹ́ beautician àbí wàá wá kọ iṣẹ́ yẹn ní Lárúbáwá. Ó fẹ́ lọ ṣiṣẹ́ àwọn beauty makeup kankan Muzayyina. Iṣẹ́ tó fẹ́ lọ ṣe nù ni. Wàá kọ iṣẹ́ yẹn ní Lárúbáwá Muzayyina. Iṣẹ́ tó fẹ́ lọ ṣe ni. Ó fẹ́ lọ ṣe ní Benin Republic. Benin akọ̀wé náà ní Lárúbáwá. Benin. Ìlú tó ń lọ. Date of birth ta bí Aisha yìí. Ó wá jẹ́ abi ní on the 10th of August 1999. Kai. Uskut. Báwo la ṣe wá ṣe ìsáàbù náà? Abi ní August 10, 1999. Orúkọ rẹ̀ sì ń jẹ́ Aisha ọmọ Fadila. Ó wá fẹ́ lọ ṣiṣẹ́ makeup ní Benin Republic. Now, a wá ṣe ìsáàbù eléyìí. Orúkọ àtorúkọ ìyá rẹ̀ á lu ìsáàbù ẹ̀ papọ̀ pẹ̀lú àwọn mass number la máa lò ànílò empirical. Jumelu Kebira ló máa lò. So nínú Jumelu Kebira, àyìn will give you 70 lọ́wọ́ kí ní ta parẹ́ tán bí yìí. Àyìn yẹn 70 ní òun. Alif 1. Tí Hamza ti bá dúró báyìí, yá ló máa ṣí 10. Ṣí yẹn 300. Eléyìí how ni o ní fi ṣí tá nítorí pé wọ́n pè tá mọ́ Aisha tù Aisha. So how ó jẹ́ kí ni 5. Abẹ́ẹ̀kọ́ fáàfù Fadila 80. Dọ́ọ̀dì dọ́zọ̀gù 800. Yáòrè 10. Láàmùrè 30. Àwòrè again 5. Ó yá lù papọ̀ kí ni ó fún ẹ? 70 plus 1, 71, plus 10, 81, plus 300, 381, plus 5, 386, plus 80, 346, 366, Abi, plus 800, 1,100 and bá fi calculator ṣí, kó má lọ sí mistake. 1,166. 1,000 dé orí 800 nìyẹn o àbí délẹ̀ 800. Plus 10 1,176. plus 30 Plus 30. 1,206. plus 5 1,211. 1,211 tá a bá ṣe mistake ṣí lọ́dọ̀ ẹ o ká lè mọ̀ o. Now Muzayyina makeup ló fẹ́ lọ ṣe makeup artist a wá ṣe ìsáàbò náà. So níbi nísìn mímù tó bẹ̀rẹ̀ 40 ni mímù ni. Zayin 7, Ya 10, Nun 50, How 5. Lù papọ̀ kí ló fún ẹ? 40 plus 7, 47, plus 10, 57, plus 50, 107, plus 5, 112. Benin. Benetin Loni, Andrew Isabu Tiena. Ba 2, Nun 50, Ya 10, Nun again 50. Ele of 112 náà. Abẹ́ẹ̀kọ́ ni ẹ sọ̀rọ̀ sókè ibi tí mistake bá wà. Ẹ jẹ́ ká padà check number 1 yẹn. Eléyìí 1,311 ni. 1,311 ni. Aha, àwọn kan náà ti kọ́mẹ́ǹtì wọ́n ní 1,311 ni. Now ọdún tí wọ́n bí ní náà á lu ìsáàbù ẹ̀. 1 plus 0. 1 plus 0 1 plus 8 9 plus 1 10 plus 9 19 plus 9 28 plus 9
37. 37. Gbogbo nọ́mbà tá gẹ́ẹ̀tì níbi kọ̀ọ̀kan á wá dá padà sí single digit. Á padà sí faridu Allahu wahid. Gbogbo ó padà sí faridu. 1311 yìí báwo la ṣe dá padà sí faridu yóò additor. That is 1 plus 3 plus 1 plus 1. Kí ló máa fún wa? 1 plus 3 4. plus 1 5. plus 1 6 nìyẹn single number. Eléyìí náà á dá padà sí single digit 1 plus 1 plus 2 4. Benin abẹ́ẹ̀kọ́ 37 tí date of birth gbé jáde á dẹ́hùn náà padà sí single digit á fún wa ní 3 plus 7 10. 10 àbí 1 plus 0 Equals to 1. 1. Now onídùn. Wọ́n kọ 36 èyí kan ẹ̀yà wo ibìkan wò ẹnìkan kọ 36 àwọn kan tún ní 37. 37 ní eléyìí ò lè kò yẹ kí lè dá wàhálà lẹ rárá. Kò sí wàhálà ńbẹ̀. Now a ti gẹ̀ẹ́tì nọ́mbà bíi mélòó kan ìkan níbí single digit you now correspond all the single digits. Even and even is equal to positive. Positive. Nǹkan yẹn dá nìyẹn. But even And an odd number equals to negative. Nǹkan yẹn ò ṣe kí ni kò dáa. Ó yẹ já wa correspond there. Níbi a get 6 abẹ́ẹ̀kọ́ Bẹ́ẹ̀ni. a Bẹ́ẹ̀ni. aha ẹ̀yìn 4 ni iṣẹ́ tó fẹ́ lọ ṣe fún wa. 4 even number 6 even number ó ṣe kí ni ó bára mu ó túmọ̀ sí pé iṣẹ́ yẹn ó dáa kó ṣe é. Benin tó ti fẹ́ lọ ṣe náà ó fún wa ní 4 ó túmọ̀ sí pé ó lè lọ ìlú yẹn lọ ṣe kí ni ti date of birth yẹn negligible. Negligible. It doesn't make any difference. That is negligible. Electron number ni. Allahu Akbar. Electron mass of electron is negligible. So àwọn tá a need kó tally òun ni mẹ́tẹ̀ẹ̀ta yìí. So tó bá ti jẹ́ pé odd ó lè lọ ṣiṣẹ́ yẹn ó lè lọ ìlú yẹn tó bá tálù mọ́ iṣẹ́ tí ò tálù mọ́ ìlú ó lè ṣiṣẹ́ yẹn àmọ́ kó lọ wá ìlú míì. Tó bá tálì mọ́ ìlú tí ò tálì mọ́ iṣẹ́ kó lọ ìlú yẹn àmọ́ kó má ṣe ìsáàbù nìyẹn tí ò ní ìdí pé yẹn wà fáà kankan. Wá ti mọ bó ti translate ẹ̀ sí Arabic tó ti mọ kí ó lu ìsáàbù mọ́nà káyì. Ọlọ́lọ́ fún ní Allah tẹ̀tígá o fílìmì ìzá gbogbo nǹkan wọn máa ń wọ́n ni o. Gbogbo nǹkan yẹn máa ń wọ́n láyé ni o. Ọlọ́wọ́n bá tó dá sánmà tó dáyé tó dá òrùn tó dóṣùpá ó wọ́n ni ó lu ìsáàbù ẹ̀ ni kò kàn déédéé ní òrùn máa bẹ òṣùpá máa bẹ òun bí òsì bá ní. Calculation ló bá dé. Gbogbo tẹ́wọ̀ náà bá fẹ́ máa ṣe nínú ayé ẹ jẹ́ kó dúró lórí calculation kó sì balance equation balance kó má sí error. Allah atatiga fil mizan wa aqimul wasna bil qisti wa la tuksiru fil mizan. Mizan ni o ìyẹn máa wọ́n ni o wàá wọ́n wò ìrìn àjò tí mo fẹ́ rìn ṣó balance àbí ò balance equation ẹ̀ wà ara ìtì ẹ̀ tí o bá ti balance jùlẹ̀ wà mí ṣe. Bẹ́ẹ̀ náà ni obìnrin àtọkùnrin fẹ́ fẹ́ra wọn tó bá ti get number tọkùnrin tó get number tóbìnrin even ó dáa even odd kò dáa jùlẹ̀ wà mí àwọn olè tẹ̀ dára ẹ láàmú. Bẹ́ẹ̀ náà ni odd ìyẹn náà dáa wáyé pé ìkan kù odd ìkejì náà kù odd ó fún ẹ ní odd is good even is good àmọ́ kó wá mix ẹ̀ báyìí kò lọ. ṣògbọ́n fún yàn 10. 1 nìyẹn àní single number. So ibi tí a fi ètò talẹ̀ ìtì sí rèé inshallah a tún mú ọjọ́ mi wá tá a tún kọ́ wa ní àwọn ẹ̀kọ́ mi. So gbogbo ẹni tó bá ní ìbéèrè kó kàn sí wa lórí WhatsApp. Don't call my number but reach me out on WhatsApp. WhatsApp number is 0703 492 4039. The number again, WhatsApp number 0703 492 4039.
39. Again, 0703 492 4039. That is my personal WhatsApp number. أقول قولي هذا أستغفر الله لي ولكم وسبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين. أهلا يا شيخ.